kí gbogbo ọmọ káàrọ̀ òjòrè pátá nílé lóko lẹ́yìn òdì pé ẹ kú dédé àsìkò yìí. Mo kí wa ní kíkí tí ọlọ́lá jù ní ilẹ̀ káàrọ̀ òjòrè wípé ẹ̀làbọ̀rú ẹ̀làbọ̀yè bó ṣiṣẹ́. Ṣé àlàáfíà ni mo bá gbogbo wa? Kí ni tí a jọ fẹ́ gbé ẹ̀wò ní àkókò yìí, kí ni tí a jọ fẹ́ sọ? Ní tí a jọ fẹ́ gbé ẹ̀wò, òun náà ni ọ̀rọ̀ nípa religion, ẹ̀sìn, àti tá a mọ̀ sí spirituality. Olóyè Alápinni ti ìlú Òwúkúta ní tilé toko lábẹ́ ọba wa His Royal Majesty Ọba Hamid Adékúnlé Oyèlúdé Makama ń kí gbogbo wa kú ìpalẹ̀mọ́ ọdún Egúngún Kelebe ti ìlú Agboolé Alákòókò lápapọ̀ ní èyí tí yóò wáyé ní ọjọ́ 22 àti ọjọ́ 23 oṣù kọkànlá 22-23 November ọdún tí a wà yìí. Elédùmarè yóò jẹ́ kí a péjú ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé o, àṣẹ Ìdùmarè. Often at times lọ́pọ̀lọpọ̀ wa làwọn attribute religion àti spirituality là ń kó papọ̀. Nǹkan méjì tó sì yàtọ̀ síra wọn ni. Èyí náà ló fà á tó fi jẹ́ pé àwọn pásítọ̀, àwọn àáfàá, àwọn gbogbo àwọn tó ń tan àwọn èèyàn yìí, àwọn religious pé àwọn ní religious people yìí, tí wọ́n fi ń rí àwọn èèyàn mú, tí wọ́n fi ń rí àwọn èèyàn tàn. Torí pé kí ni wọ́n gba spirituality tí ń bẹ lára wa in replace of religion. Religion is something created by humans. Àwọn èèyàn ni wọ́n dá religion kalẹ̀, àwọn èèyàn ni wọ́n dá ẹ̀sìn kalẹ̀. We have so many religions on earth. Oríṣiríṣi ẹ̀sìn ló wà lórílẹ̀ ayé. Ṣùgbọ́n méjèèjì tí tó hàn jù táwọn èèyàn hàn jù náà ni Islam àti Christianity. Níbi tí a bára wa. Christianity came before Islam. Islam náà dé, méjèèjì náà ló fẹ́ mọ dominate ayé. Tẹ́lẹ̀ mo sọ fún apá wọn ní kinní kan. And àwọn méjì nìkan ẹ̀kọ́ ní Abrahamic religion. The first Abrahamic religion òun náà ni Jews, àwọn Judaism. Now Judaism, Christianity, Islam, mẹ́tẹ̀ẹ̀ta ọmọ ìyá ni wọ́n. Yàtọ̀ díẹ̀ ló wà láàrin wọn. Ìdí nìyẹn tó fi jẹ́ pé 90% tó wà nínú Bíbélì òun náà lẹ́bàá pàdé nínú Quran. Ọ̀lẹ́fì máa gbọ́ tí Christian ó mọ̀ pé Abrahamu, tí Muslim ó mọ̀ pé Ibrahimu, tí wọ́n pe Jésù ní Jesus ní English. Àwọn Israeli àwọn pè ní Yeshua. Àwọn Mùsùlùmí pè ní Isa. The same one person. Suleiman. A gbọ́ Solomon. So kí wọ́n fọ́ ni pé ìkan náà ni gbogbo religion yẹn. Abrahamic yẹn àti Christian àti Islam o ìkẹ̀kẹ́ náà ni. Wọ́n kàn twist ẹ̀ díẹ̀ ni. Láti lè fi tú àwọn èèyàn jẹ. Wọ́n ti wá mọ̀ pé ọwọ́ ọ̀nà tí wọ́n gbà wọlé sáwọn èèyàn lára. Wọ́n mọ̀ pé there is no human being on earth tí ó wà lórílẹ̀ ayé tí ó wà spiritually inclined. We are all spiritually created. We are spiritually inclined. Gbogbo ẹ̀dá kọ̀ọ̀kan lórílẹ̀ ayé la ní ẹ̀mí tí ń bá wa gbé. Ẹ̀mí tí ń bá wa gbé yẹn, ìmọ̀ nípa ẹ̀mí yẹn gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ òun ni tẹ́lẹ̀dùmarè fi dá wa, òun ní jẹ́ spirituality. Ẹ̀mí yẹn tí wọ́n ń bẹ pẹ̀lú wa, spirituality yẹn ti ń bẹ pẹ̀lú wa láti ìjọ́ tí ìyá àti bàbá àti ìyá tí wọ́n ti sun oorun wa. Ìjọ́ tí wọ́n ti lè ní àjọṣepọ̀ tí àtọ̀ ti jáde, tí nǹkan ọmọkùnrin ti jáde lára ọkùnrin sí ara obìnrin. Ìjọ́ náà ni àwọn méjèèjì tí àtọ̀ ti lọ forí sọ ẹyin tó ti di nǹkan. Àtọ̀ yẹn fúnra rẹ̀ ẹ̀mí ni. Ẹ̀mí àtọ̀ yẹn ló lọ fara sọ ẹ̀mí ẹyin tí ń bẹ lára obìnrin. Tí méjèèjì fi wá di ẹ̀mí ẹyọ kan tá à ń pè ní ọmọ lónìí. Spirituality tí wọ́n ń bẹ lára àtọ̀ yẹn tí ń bẹ lára ọmọ yẹn láti inú ìyá ẹ̀ ni spirituality yẹn ti ń bẹ lára rẹ̀, ẹ̀mí yẹn ti ń bẹ lára ẹ̀. Ẹ̀mí yẹn ló sọ̀kalẹ̀ sí lára tó di ẹran. Wọ́n ti wá mọ̀ pé ẹ̀dá kan ò lè rìn lórílẹ̀ ayé láì ṣe kíni, láì lo ẹ̀mí tá à ń wí. Wọ́n wá wò wípé ọ̀nà wo làwọn fi lè brainwash àwọn èèyàn, ọ̀nà wo làwọn fi lè kó àwọn èèyàn sínú agolo. Àfi kí wọ́n device nǹkan kan láti lè sọ pé òní ṣàlàyé ẹ̀mí yìí fáwọn èèyàn, láti lè sọ pé òní ṣàlàyé spirituality náà sọ yìí.
òun ló bí ẹ̀tẹ̀ gbogbo religion tẹ̀ ń wò yìí, because there is nobody tí ó wà spiritually inclined. mo máa ń sọ fún yín, kò sẹ́ni tó lè ṣàlàyé spirituality fún yín. n tó jẹ́ kó máa rí bẹ́ẹ̀ lónìí tán fi ṣàlàyé tán fi dẹ̀ wọ́n kàjọ yìí ni pé build spirituality ti ń bẹ lára wa. ẹ̀sìn náà máa fi gbà. spirituality ti ń bẹ lára wa gangan, ẹ̀mí ti ń bẹ lára wa, build ẹ̀. ọ̀nà ó ní òde jẹ́ ká build ẹ̀ torí pé a ti sọ àti jẹ́ kí kíní òkú mọ́ wa lára. ẹ̀mí tó Olódùmarè dá wa mọ́ pẹ̀lú ó ti kú mọ́ wa lára. If God wants to communicate with you, He communicates with you through the heart, through that spirit, ẹ̀mí tí ń gbénu ara wa yẹn. ẹ̀mí yẹn tó ń jẹ́ spirit tó ń bẹ lára wa tá a mọ̀ sí spiritualism, òun lọ́lọ́run fi ń bá wa sọ̀rọ̀. ìdí nìyẹn tó fi jẹ́ pé tó bá fẹ́ ṣe aburú kan nísìn láìsí pé èèyàn kankan sọ fún ọ, ẹ̀mí kan sì mọ̀ sọ ọ́nù ẹ̀yìn instantly pé tó fẹ́ ṣe yìí nǹkan burúkú ni kò dá o. tó bá fẹ́ ṣe nǹkan dáadáa, ẹ̀mí yẹn máa sọ fún ẹ náà pé dáadáa ni. tí Olódùmarè bá fẹ́ communicate pẹ̀lú ẹ, á sọ sí ẹ lọ́kàn ni, like an inspiration. ẹ lè sùn kẹ́ lálàá, àsìkò tẹ́ lálàá tẹ́ sùn yẹn, ẹ̀mí yín ló jáde tó ń ṣiṣẹ́ tó ń communicate pẹ̀lú àwọn other unseen humans, unseen creatures. Olódùmarè ń communicate pẹ̀lú ẹ̀mí yẹn fún wa lásìkò yẹn ni. So ẹ̀mí tó wà lára wa yìí, òun gangan òun là á fi ń communicate pẹ̀lú, òun gangan là á fi ń ṣẹ̀ṣẹ̀ ní, òun gangan là á fi ń gbélé ayé. àwọn ẹlẹ́sìn ìyẹn àwọn religionist tẹ́pẹ́ àwọn ẹlẹ́sìn, àwọn wá rí bí opportunity láti milk yín. nítawọn ìwé ọkọ ṣe láti kọ́kọ́ pa spirituality ara wa. wọ́n ti mọ̀ pé táwọn ò bá ti pa spirituality yẹn mọ́ wa lára, tí wọ́n bá rí ancestral spirit yẹn kill láti pa máwọn èèyàn lára ni, religion ò ní rọrùn fún wọn láti lè polongo ẹ̀ fáwọn èèyàn. àìrí pa máwọn èèyàn gan lára, àìrí àwọn bàbá wa kọ́ńkà ń gbà yẹn púpọ̀, àìrí gbogbo wọn kọ́ńkà, àìrí wọn kọ́ńkà, òun ni ó fi bí ogun tí wọ́n fi kó bọ̀ wọlé, tí wọ́n fi kó gbẹ̀ wọlé. torí pé n tó wà lára wa strong gan, tẹ́lẹ̀ ní màrí ìdámọ̀ wa strong gan. Religion is created by humans, while spirituality is created by God Himself, Olódùmarè. Olódùmarè òun ló dá ẹ̀mí, òun náà ni ó wà máa nurture ẹ̀mí yẹn. àmọ́ religion àwọn èèyàn ló dá, àwọn èèyàn náà ni wọ́n máa nurture rẹ̀. àwọn èèyàn ni wọ́n ń ṣiṣẹ́ religion ló fi jẹ́ pé àwọn ọmọ pariwo pé ẹ má bọ̀ wá nú ẹ̀sìn tiwa, ẹ má bọ̀ wá nú ẹ̀sìn tiwa, ẹ má bọ̀ wá nú ẹ̀sìn tiwa. àmọ́ Olódùmarè tó dá ẹ̀mí, ìjọ wo lẹ ti gbọ́ rí kán máa ní ẹ má bọ̀ wá nú ẹ̀mí? torí kí wọ́n fẹ́ fi ẹ̀sìn yẹn, wọ́n fẹ́ fi bí ẹ̀, wọ́n fẹ́ fi control ẹ̀mí ni. ìdí nìyẹn táwọn pastor tó fi mọ̀ pé àwọn ní spiritual father, àwọn ọmọ gbé my spiritual father, pastor náà rí fásitì àbí àáfàá mi ọba my spiritual father, ìtumọ̀ àáfàá àbí pastor tí wọ́n ń try láti pè àwọn èèyàn yẹn. now torí pé wọ́n mọ̀ wípé you cannot live without being controlled by spiritual realm. ẹ̀mí yẹn òun là á fi ń sọ̀rọ̀, là á fi ń ṣe ogun tá à ń ṣe. ẹ̀mí yẹn bá wa gbé ni. so kò wá sẹ́ni tó lè kọ́ yín àfi kẹ́yìn gẹ́gẹ́ fúnra yóò ṣe kí ni kẹ́ build ẹ̀. ọ̀nà pọ̀ kẹ́ fi lè build ẹ̀mí yín, ọ̀nà pọ̀ láti lè communicate pẹ̀lú Olódùmarè without anybody telling you to. tẹ́ bá lọ wo ìṣẹ̀ṣe, the concept of ìṣẹ̀ṣe tí àwọn babalábàbá wa tí wọ́n ṣàlàyé ẹ̀ fún wa, there is no concept of religion in ìṣẹ̀ṣe. ìdí tí mo fi sọ wípé ìṣẹ̀ṣe kì í ṣe ẹ̀sìn nìyẹn, torí pé èèyàn ló dá ẹ̀sìn. ìṣẹ̀ṣe ò dẹ̀ èèyàn dẹ̀kọ́ ló dá ìṣẹ̀ṣe, Olódùmarè gangan fúnra rẹ̀ ló dá ìṣẹ̀ṣe tó ní ṣe pẹ̀lú spirituality. The concept of ìṣẹ̀ṣe fúnra rẹ̀ spirituality ni, spiritualism ni. Ifá spiritualism nítorí pé ó connect mọ́ gbèsè ayé wa ni. ìjọ tó Olódùmarè ti dá wa ló ti ń dá Ifá, torí pé ọ̀rọ̀ ni Ifá. ìjọ tó sì ti dá wa ló ti dá ọ̀rọ̀. so ìṣẹ̀ṣe
ló lè connect wa directly to Olódùmarè spiritually. Tàbá wá sọ pé ìṣẹ̀ṣe does not mean pé à ń bọ Ògún, à ń bọ Ṣàngó, à ń bọ gbogbo àwọn yẹn, pé à ń bọ Ṣàngó yẹn, à ń bọ Ògún, à ń bọ Ọya, à ń bọ Ọ̀ṣun, gbogbo àwọn yẹn, they are what? Appeasing them, they are not worshiping them. Tàbá appease wọn, there is difference between appeasement and worship. Àwọn ẹlẹ́sìn ni wọ́n yí pé àwọn worship lè bí kankan náà tí wọ́n ń bọ àwọn tá a wí léèrè tí wọ́n sọ wípé àwọn worship wọn ni. Wọ́n ń bọ wọn, wọ́n appease wọn ni. Appeasement yẹn dẹ̀ ni pé ká má gbàgbé wọn, ká má rántí wọn gẹ́gẹ́ bí ipa ńláńlá tí wọ́n kó lórílẹ̀ tí ìran Yorùbá fi ń ṣẹ́kù dòní. So àwọn táwa wí àwọn ẹ̀mí ẹ̀ làwọn spirit, àwọn ẹ̀mí tó ń bá wa ṣe, tó ń bá wa gbé. Ìdí èyí tẹ́ wípé tẹ́fì mọ̀ wípé àwọn irúnmọlẹ̀ ni wọ́n bá wa gbé ni àwọn ẹ̀mí tẹ́lẹ̀dùmarè dá mọ́ wa, ìyẹn ni àwọn táwọn olóyìnbó pè ní áńgẹ́lì, éńjẹ́lì, táwọn lárúbáwá tó ń pè ní màláíkà. Àwọn ẹ̀mí àwọn irúnmọlẹ̀ yẹn ni ẹ̀mí tó ń bá wa gbé lẹ̀ Yorùbá. Ìdí èyí tó jẹ́ pé ẹ ti lálàrí kí a máa sọ lárúbáwá lójú oorun, ẹ ti lálàrí kí a máa sọ English lójú oorun. Kò possible, Yorùbá náà lẹ́ẹ̀mọ̀ sọ lójú oorun torí pé kí ni ìṣẹ̀mí tá a fi dá yín, spiritualism ti ń bá yín gbé, ẹ̀mí ti ń bá yín gbé, ẹ̀mí Yorùbá ni. Ibi tá a dá yín sí tẹ́lẹ̀dùmarè fi dá yín nìyẹn. Ẹ lè fẹ́ gba revelation kankan spiritually kọ́mọ fi English reveal ẹ̀ fún yín àbí ká fi lárúbáwá reveal ẹ̀ fún yín látọjú oorun àbí láti anywhere. Yorùbá náà ni wọ́n fi communicate pẹ̀lú nítorí pé kí ni èdè tẹ́ ẹ gbọ́ ni èdè tẹ́ adániwáyé fi dá yín nìyẹn. So ẹ má jẹ́ ká mọ́ tara wa mọ́ gbogbo àwọn ní religion is a total scam. Irọ́ pátápátá ni gbogbo àwọn ìtàn Ádámọ̀ Éfà gangan gbogbo ẹ̀, àgbélẹ̀rọ lásán ni gbogbo àwọn ìtàn yẹn. Màá sọ̀rọ̀ on my next video, màá sọ̀rọ̀ nípa Adam àti Éfà tẹ́fì mọ̀ wípé irọ́ tó jìnnà sóòótọ́ ó ní gbogbo àwọn ìtàn yẹn, gbogbo àwọn ìtàn Bíbélì, ìtàn Kùránì, àgbélẹ̀rọ ìtàn ni. Àbáwọn event tó ti pass tí wọ́n wá yí mọ́ra wọn. Ìtàgbẹ́jọ́ àti sọ ni pé religion is a scam. Spirituality is what we have and what we need to build. Ọmọ Yorùbá